Ani ge an dai. Bukola. Daddy. Eh? Wo ko mi ni o. Daku iwa atoko re yi na. Ngba fe be si ja lati ojo ite fi bi mo ke ni bi mo keji fun ra yin. So e ki ja yo si tun ma continue. Ije ni yato si ja tabi ite le o. Ije ni lagbara gan o. Oko mi mo bi oro DNA test to se kan wa. Oko mi no mi se DNA test sa mo teni before mi. DNA test. Laye laye. Is that you? Ba le ba yin ja. Ko wa ma ko bo bi tori ki. Sha e. Daku do na. Hey, no. Daddy, oh my God. I want to hear this. DNA test. DNA test. DNA test. DNA. Oh,